sọjọ́ bí o ọba mọ̀jẹ̀ kò yẹn kó táyà tọmọ. Àsùnmọ́ sọjọ́ bí mo bọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mọ̀ mí tó mọ̀ gbogbo wa kárí ayé pátápátá. Ọlọ́dún ní mọ̀ọ́dún ẹ̀ ọdún bí ọdún bá dé èrè kúkú ní mọ̀ọ́dún tiẹ̀ lálárèrè. Oyin wọn mọ tiwọn nínú kókó ògì àfẹrẹbòjò náà nímọ̀ bí àwọn fẹ́ẹ́ ṣe sí. Ọmọ lébi ọjẹ́wọ̀ Àsùnmọ́ ń sọjọ́ bí ó ní ọjọ́ karùn-ún lọ́jọ́ bí Àsùnmọ́ oríkì lọ́mọ ẹlẹ́rìn tí Ọ̀ṣun bàbá tèmi ni. Àìbàdì àyíbá ọmọ àìbàdì àyíbá ọmọ àìbàdì àyíbá oníyá ọba Ọ̀ṣun wọn rán pé ojú wọn rán pé ojú níyùn àtọ̀ ó pé ojú níyùn tí ń tọ̀ wọn gbogbo láìbàdì jẹ́. Àsùnmọ́ mo bọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ tó dá ọ ní dáadáa.